ṣẹlẹ̀ nǹkan ńlá. Ṣé ẹ kú ilé báyìí làkàrà ilé ẹrin báyìí làkérò ọ̀nà tó bá tó jọ mẹ́ta tá a ti ríra ẹkú àti làkíra orúkọ tèmi ò yípadà o. Ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín lèmi ọlá olúwa lorúkọ tèmi jẹ́ àdúrójà máa bá tó bí mi lọ́mọ. Ìjìsò sèré onílé obì WIP World Wide Spirit Presenter àbó olóyè tuntun bí AW bàbá ẹ̀fúnra ló ní sẹ̀ ń fúnra sá. Torí pásò fúnra pásá jáánà àjò fúnra àjájì. Bónílé ò bá fúnra olè náà ní oko. Ẹ wò ó lórí ẹ̀tọ́ fún tòní. Kí ló ń tájọ gbé yẹ wò? Òun náà ní búra. Ẹ gbọ́ ṣé ẹ tí ì sùn ẹ lórun kẹ̀pẹ́rú àkókò ikọ́. Ìbúra ni mo pè é látẹnu olórí ọmọdúnkẹ́. Ìbúra ni o. Ẹ jẹ́ mọ̀ pé bẹ́lòmíì bá sí nǹkan kan. Bọ́kọ rẹ̀ bá délé pé ìyá alágbájá kiní yìí ò rí bẹ́ẹ̀. Bọ́kọ òun ò bá tì í búra. Ẹ jẹ́ mọ̀ pé kò ní gbà. Ṣé ẹ ti gbowó oṣù yín sá? Àti ìgbowó oṣù. Ó yá búra tó o bá gbowó oṣù. Bó bá sì ti búra, ọkàn rẹ̀ ó sì rọrẹ̀ wọ̀. Bẹ́lòmíì bá ń wá nǹkan bó bá pe gbogbo ọmọ ilé jọ, à ń wá kiní o. Ẹ jẹ́ mọ̀ pé báwọn ọmọ ilé ọ̀hún ò bá búra, alàgbọ́lá ní kò tiẹ̀ nígbàgbọ́. Tí mo fi pe àkórí talẹ́ ẹ̀tù ní lórí ètò ẹ̀fúnra ní ìbúra. Ilé ayé yìí ojoojúmọ́ mo máa ń sọ fún wa. Lèkí ayé ń dàgbà sí. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀kì ayé bá ń dàgbà sí ọgbọ́n rẹ̀ ó máa lékan sí. Ẹgbọ́n sẹ́yìn náà kúndùn pé bẹ́ẹ̀ bá bèèyàn léèrè nǹkan kan tó bá sòótọ́ fún yín bí ò bá tì í búra ẹ̀ nígbàgbọ́. Ẹ jẹ́ mọ̀ pẹ̀lú mí a máa gbé nǹkan kan lẹ̀ pé kán fi búra. Ẹ jẹ́ fúnra. Ẹlòmíì ò gbà pé bí báyìí lọ̀rọ̀ ti rí láì mọ́ fìbúra tì kò ní gbà. Béèyàn ò bá wá gbèèyàn gbọ́ gan ẹgbọ́ só lè gbé lédùn àgbọ́. Béèyàn ò bá sì nígbàgbọ́ nú èèyàn ọkàn olúwa rẹ̀ gan ń balẹ̀ lọ́pọ̀ ọgbà. Ìbúra la pé o. Olórí ọmọdún ni wọ́n tọ̀ mí wá sọ́fíìsì o. Wọ́n ní bàbá ẹ̀fúnra ọlọ́ọ̀lù ọmọ àdúrójà. Wọ́n ní bẹ́ẹ̀ tí ń wò wọ́n ẹ wo ohun táyé fìbúra sàwọ́dà. Mo níbi ìtìbó o. Wọ́n láyè mọ̀ àti fìbúra. Wọ́n ti fi búrẹ́dì káwọn lómi ọbẹ̀ o. Wọ́n ti fi wàsó orílẹ̀-èdè Nàìjíríà gbodidi $100 lọ́wọ́ àwọn. Mo ní kí ló ń tó dé? Olórí ọmọdún. Wọ́n láwọn wà nù léńjọ́ kan lẹnìkan táwọn ló lobó pé ọkọ àwọn ń yàlè. Àlèpẹ̀ ọkọ àwọn kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Iléeṣẹ́ tí bàbá àwọn ní tí wọ́n yọ̀ǹda fáwọn táwọn ti ń jẹun ọkọ àwọn làwọn fi ṣàjójú bẹ́ẹ̀ ó sì ládéhùn tó jọ wà láàrin àwọn àtọkọ àwọn. Ẹ jẹ́ mọ̀ pé àwọn bá pọkọ àwọn o. Bàbá alágbájá ń báyìí mo gbọ́ pò ń ṣe. Wọ́n lọ́kọ àwọn níbo náà ti rá wọn. O gbà mí gbọ́ mọ́. Wọ́n láwọn àwọn àọ́dà. Kò tọ́rùn kò tó sùn. Ẹlòmíì tún pe àwọn ó tún sọ fáwọn. Pé nu mọ́tò ọkọ yín o. Ọkọ yín máa ń sábà gbóbìnrin kan báyìí. Ẹ mọ̀ pé tí ó bá ta ni lólobó. Ó pẹ́pẹ́ ká a sì tó sùn lé wa lálẹ́ àná. Ibi tó fòfó ti bẹ̀rẹ̀ nù o. Kì í mọ́tàn yín. Olórí ọmọdún kẹ́gan ni ìparí orúkọ wọn. Wọ́n ní àwọn wá dá sí wàhálà ńgbà tó pẹ́ táwọn èèyàn ti ń sàwọn gbẹ́rẹ̀ pàkọ́ tí wọ́n ti ń tàwọn lólobó. Ọ̀rọ̀ wá di pé àwọn wá ń fẹjọ́ súnmọ̀ lẹ́bí òkun báyìí làwọn èèyàn ń sọ ṣùgbọ́n wọn ò tí ì rí báálé àwọn. Wọ́n bó ṣe dijọ́ kan nìyẹn ni
aburo ba le awon aburo oko awon o wa won wa nbe la won ti wa pe loni awon gba gbogbo property ogun ta won je lowo ba awon ta won jo fi nje lowo oko awon o loko awon ba ni ah ah awon o se be won si le lesin igbagbo jo la awon mejeje igbagbo jo ni won oni igbagbo ni won oko awon ba gbe bibeli mimo jade o si gori bibeli pe to n ba ti se nkan to n so yi omo dun ke n bai n bai n bai n bai n go sele so lati igba na bawon eyan soro awon o ti e won san dede laipe yi ibi ta n lo re o ti mo ni se ti isun e lorun ko peru akoko ikoko e fe gbe to efunra lori eto efunra na lewa o be ba fe polowo ile ise yin polowo oja yin polowo nkan te n ta lowo ti ogun pa ni o e le kan si wa lori ero banisoro tin lo lori ero mo ma woran yin tin lo e egbon bi te tin gbo mi yi be ba gbo ibura la pe be ba sese n dara po mo wa latenu olori omodun ke won ma to pa won ti bura awon owule fun ra mo ṣùgbọ́n sẹ̀lẹ̀ kan wá sẹ̀lẹ̀ láìpẹ́ kí lohun tó sẹlẹ̀ gan jẹ́ ẹsẹ̀ tọ́mì díẹ̀ lórí ètò ẹ̀kú kalẹ̀. Yeah, yeah, yeah. Hey, hey. Hey, go, when you leave. When you leave.
bo ba ti nte sowo waju tori pe awo ni ra ajo ide eni o ba lo lo ba ku ba ti n ba bo ke ma tan yin olori omadun ke won ni sadede lomo birin kan gbomo wale awon pe ara re o ya won si ti popo awon popo awon ko yoju won ni bere ta won bi ni pe taro omo yin o ba ya so ni segun oyibo lo ko awon ni abi dokita te fi gbomo wale awon won lomo won si ti n lo bi omo odun merin won ni gba ti omo o dan pe oko yin lo re la won bi mo fun pe omo meji la won si ti bi fun ele to jo omo odun merin o la egbon to jo omo odun mefa won la won o ri pe ko gboro je be o awon popo awon ko pe popo lo ko awon de baba alagbaja dakun so fun mi bo mo birin se je se o en na ni ah ah won lo n to so ni pe mo gbo n to nwi o mo gbo n to so omo birin e dakun e so loju ba le mi pe be ti je sire e je mo pe won loruko awon omo re lo n pe baba kini baba alagbaja baba alakasegbe won la won wa bi oko awon pe ngba na lohun so mo birin to ngbe kirire to si duro sori bibeli to obura ibura to obu ngba na lohun ni o je mo ti won se ta fi pakori efura atale etoni ni ifura ibura ni o se eyan nbura fun yin tale to bura fun yin teyin na ti gba pe won ti bun won ti eleyin ti e wa kunun be eyan ba soro bayi lenu bi o ba fi bura won leyin gan be ba soro fe eyan e tun ma gbera yin bura opo gba mi be si tin gbera yin bura yin ro le npa ile ibi te tin gbera yin bura ori ile te wa te tin bura eke awon aja bi te kori si te fi bura won se mo to nle fi pin le re ori ta ti o jina sile yin se ma won ya ma moni moni awon agbagba moyan moyan ti won se pade won be eje sora fun bura won bura o fo lori omadun ke o si gba e wa wo n to teyin re yo won loko awon wa ni ah awon ti mo po gbegbe se ti o pa awon lara la won se duro sori bibeli bura egbon okunrin ro epe ja kuro ni yete si ti mu wa ipele ti olori omodun kede re o ti won fi n ke si gbogbo eyan ologbe eyan ti won fi n ke si gbogbo eyan eyan te mo be eyan meta me ti n duro meji meji ki le ro pe olori omodun ke le se won loko awon si nbe won sugbon won wo pe ah se n ta won o ba gbe lere le n tin fi bibeli ibure eke ti si to si mo pe oun se kini oun la lowo lowo oun so ma se lo to si don fi bibe ti o ba beru awon tawon je eyan se ko ye ko beru olohun ati pe tawon ba jo ngbe gan nu ero to so sawon lokan so le soro kawon o gbagbo mo won lekete ewe ni pe gbogbo igba tawon mu ri oko awon lati igba toro na ti sele lawon wo bi en pe esu ni ba won gbele won nu tawon wa fun re o tawon fe je agba won yanju mo lemi ko nu o gba yin yanju ngba tin ba dele se Abntv ta wa ni Houston ni Texas lori ile America te kare wa npin lo sun lo osogbo lodo gbogbo awon ti won wo wa lori ero aye lujara ta won ti won se giri won le kana ti won fi n we oro mu ma woran ti won fi n ri wa nbe mo ni agba moran lowo won egbo o oro legbo yi o kini moran te ro pa le fun olori omodun ke toko re si be to bura to si wa pada nbe pe ibure eke lo nbu ta fi pakori tale to ni ni ibura o pe tan o ale ijo aiku Sunday emi no ma wa eyin na no ma ba gbogbo le kile te ba wa e ma funra o ke ma ran ti pe paso funra pasaja na ajo funra ajaji boni le o ba funra o le ni oko e gbogbo le kile te ba wa ati emi ateyin ola olu o ma duro ja luruko ti mi nje WWIP worldwide is represent abo loye titun bi ewu baba masa wo ni ofra ka lo gbogbo ile kile ti gbogbo wa ba wa ke ma se kini ke ma funra. Come on.
I'm here.